jáde lọ báyìí o. So àwọn tí kí ló ti ń pè àwọn Lagos abọ́bakú. Nǹkan tẹ́kọ̀ọ́ bá ṣe fẹ́ mi ò ju yí pé ẹ máa confirm pé mò ń bọ̀. Okay, music mi ni. Gbogbo ẹ̀yin elébi, ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìrònú ni mo fẹ́ bá wí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìrònú, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I go try to use broken English for the sake of my friends there before tonight. Jerry, or not even of you want this thing I'm about to show you. Now you are going to try and do something, You are going to ask yourself that even in your Lagos, 23 years of democracy, if anybody is telling you that you should keep Nigeria, and then if anybody want to blame you that you are not interested in Nigeria, the question you should ask yourself is that the good life that they send their family members to come and enjoy abroad. See, look at me, oh. This is how you are going to know that many of us that are talking normal, all of the madness going on in Nigeria, they don't affect us directly, sure you know. But we have family members, we have friends. So when they talk about no employment, no money, no security, and every other thing going on in that place, all of us who are not there, we are sharing. Many of us are sending money for ransom. Do you understand? Our family members are kidnapped, and we have to send money to pay the kidnappers. Then we follow the news. That's why when you see somebody talking from abroad, it's not because they are interested in to come and live or be part of your rulers and whatever. It is because as long as you continue to push criminals like that, as your leaders, this, our leader, that, our this and that, the consequences of their actions is not limited to all of you, the ways that are pushing them. It's not limited. Those who are not interested, who are not part of this your charade or your madness, they also share in the whole thing. But nobody say una they think anyway. But I'm asking, you ask for road, you ask for what have you, you dream about them. So just imagine right now that this is Lagos, and you watching me from Lagos. You can then tell me if 23 years is not enough to do something like this in Lagos or in any part of Yorubaland. I said something, I said, if you love something, you will care for it. And whatever you care for, at least, it won't look like what they have made of that Yorubaland, Abi. So they send their children to some of us who are living here. If to say all of us are like those Abrodian Buhari idiots, all those your uncles, aunties in London, your uncles, aunties in America, your mommies, daddies, all of those ones who have failed, they left Nigeria because Nigeria was becoming worse. And when they got to where they were going, they failed. Many of them have failed in life. But
when they saw the likes of Tifnumbu and Bokwari, you know what they did? They saw an opportunity because they see them as punishers. All those wearies are abroad. Okay? I want you to pay attention. No, it's not the first time. Oh, this particular one is just for all of you who probably don't understand what they call self-preservation. If to say all of us won't be like all those your uncles and aunties wearies, yeah? All those wearies that are watching me too. Now, as Nigeria economy is collapsing, many people who are living abroad, because Nigeria economy has collapsed, either Nigeria economy has turned us to multimillionaires. They destroy your currency, they destroy your economy, they destroy everything that could make you human. Then they turn you to prayer warriors. Some said that Tifnumbu is better. Shebi, you are watching now, Abi. You are living, I mean, they created slum. The system that is so wasteful that made him so confident that he's now so entitled. So tell me, any part of your Lagos, at least 23 years, okay? 23 years. Any part of Yorubaland, Abi Yoruba don't deserve anything like this that is working. She Yoruba will deserve nǹkan tó ń work báyìí. They turned Yorubas, they turned us to beggars. Then they turn around to call us lazy. They say, look at them, they are so lazy. You see all those your uncles and aunties living abroad, enjoying life like this. Because na normal thing, it is a normal thing for you as a person, right? If you have a place where you work, the system works, okay? God forbid, as you will say, if something happened to me as I'm driving right now, okay, I am guaranteed a medical attention, right? Guaranteed. Now, if I'm going to live or if I'm going to die, that one is now left to the severity of my injury, okay? But in Nigeria, people who are dying on the road like this in Yorubaland, you can only just imagine it. People who have become permanently disabled because of terrible roads, Abi, there are many. Now, all of these damages, there is no sign, okay, even in 100 years, okay, that they would ever think we deserve something better like this, or even better than this. Yeah, we have the resources to make our lives better, but the resources is being used to serve the interest of the minority few, like Tifnumbu. So some of you will be like, why do you hate Tifnumbu? I don't hate him. I don't hate anybody, but I don't like him, right? And for a reason like this, when his likes encouraged a sort of a chronic capitalism, even in Yorubaland. Now, for 23 years, there was never a time that they felt like we deserve this, right? So they give you things that make you so grateful to criminals. Yeah? They come here, many of them lived here. Tifnumbu ran to the UK with Dele Momodu when they were running away from Abacha. He was here before he eventually went to America. Now, with all of that, Shena road like this, you need prayer to have in Yorubaland. Because all of you don't understand what is called nemesis, payback time. People who feels like, okay, I've been living here now for 10 years. 10 years, okay? And every day, I get angry knowing that what you normally wake up every morning to pray for, they are like normal things. You get what I mean? Then the likes of Tifnumbu, Fayemi, Dapabiot, and the rest of them, they have a chance. Amosun,
Amosun is British. I don't know if many of you know that. His children, they are British. Benga Daniel is British. His children and family, they are British. Okay? Now, these are the two guys who have ruled a state in Nigeria. A state where young people are now working as Okada riders, graduates. They are working as Korope drivers. So they wake up every morning and pray, God, Ogunlaka yi oshimole, Olomi nle fe jewe, Olasho nle fi mokimo bora, Ogun ma fe jewa we leni o, Ona kona oda o. Everybody is praying that they should have a safe trip. They are not talking about safe trip like other than a lot of things like insecurity, terrible road, police extortion, criminals extortion, and so many other things that actually trampled on their lives every day. And now you've normalized abnormalities. I have been driving since, so you have been watching me, okay? Now, this is road. You need to pray for good road. You have the worst of Yorubaland, representing Yorubaland. And they have now made millions of Yorubas, young Yorubas, to accept mediocrity, corruption, nepotism, and other things as bullying to get their way. So it's pretty much like they actually submit themselves. You submit yourselves to be treated like subhumans. And then when everything comes down, when you make all these terrible decisions among these terrible people, then you come around and say, somebody should come back home and do it. Showore came back home. Showore has been living in America. And just like every reasonable person, you can never, ever say you are a normal person and then begin to sugarcoat the mess that Nigeria is in, right? At the same time, you cannot claim to be a sane and normal person, yeah, and begin to try to be politically correct. Showore came back home. What thing you do with Showore? You want them, your killer leaders, you want them to jail him. If they can't jail him, you want them to kill him. So you transfer your own frustration. You transfer your own ignorance. You transfer the consequences of your stupidity and selfishness. You transfer them to those who decided to stand out and say, this is wrong. No, this is unacceptable. How can this be? You transfer it on them, and suddenly you want them to be responsible for what is happening to you. Ẹ̀yin wèrè olóṣì elébi oníyà. Nǹkan tí mò ń sọ fún yín ni wípé ṣé ilẹ̀ Yorùbá ò deserve láti nírú nǹkan báyìí? Ìrìn tí mò ń rìn látẹ̀ nǹkan yìí o, bí ìrìn Èkó sí Ìbàdàn ni o. Nílẹ̀ Yorùbá lénìí, àwọn gómìnà yín, gbogbo wọn ló lọ́lọ́pàá tó ń ṣọ́ wọn. Ìgbà tí wọ́n bá di pé wọn ò tiẹ̀ lè rí bí rìn, ọ̀nà tó kò sọ́nà kò sí nǹkan kan, gbogbo wọn ti lọ ra private jet, gbogbo wọn ti láwọn tó ń fẹ́ helicopter gbé wọn, wọ́n á wá máa fò lórí yín. Nǹkan tí wọ́n ṣèlérí fún yín lọ́dún 4 sẹ́yìn, lọ́dún 8 sẹ́yìn, ọdún 12 sẹ́yìn, ọdún 16 sẹ́yìn, 20 ọdún sẹ́yìn, títí tó fi kan ọdún 23 sẹ́yìn, òun náà ni wọ́n sì tún wá ń sọ fún yín. Okay, ẹ wo àwa tí a wà ní ìlú òyìnbó, tó bá wò títí, àkọ́kọ́ wàá rò pé Ọlọ́run kò ti bá mi ṣe, wo ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó yẹn, Ọlọ́run ti bá yín ṣe, orí ti kó ẹ̀yin yọ ti yín. Ẹ̀yin òkúkú lè feel nǹkan tá à ń feel ní Nàìjíríà. Well, ẹni tí ò ní ìrònú, tí ò láròjinlẹ̀ ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Nítorí pé kíni, lóòótọ́ ni àwọn èèyàn kúrò ní Nàìjíríà nígbà tí Nàìjíríà di ilé ògbà ọ̀nà ògbà,
àwọn kan kúrò nítorí ọ̀rọ̀ ẹ̀kọ́, àwọn kan kúrò nítorí ìwòsàn àìlera, àwọn kan kúrò torí ọ̀rọ̀ ààbò. Síbẹ̀síbẹ̀, ǹjẹ́ yín mọ̀ wípé ẹni bá láròjinlẹ̀ dáadáa, mo ti jápa kúrò Nàìjíríà. Èmi ti já, orí ti yọ mí, ẹni orí yọ ti dilé. Ara ẹ ló ń tàn, ó mọ nǹkan ni. Ńṣe ni Nàìjíríà yà wá tó ń ya àwọn ẹbí wa. Tí Nàìjíríà bá da, ńṣe ló yẹ kí ìlú òyìnbó jẹ́ choice. Pé àbí kí tiẹ̀ lọ ìlú òyìnbó ni. Tílẹ̀ Yorùbá bá da o, ṣe ló yẹ kó jẹ́ choice. Ṣẹ́yìn mọ̀ pé ìlú òyìnbó yìí choice ni nígbà kan. Wọn àwọn èèyàn tiẹ̀ kì í gba visa. Ìdí ni wípé ìwọ tó bá fi ìlú ilẹ̀ Yorùbá sílẹ̀, bóyá o fẹ́ lọ kàwé, ṣọ́ra àwọn ẹbí ẹ àti gbogbo everybody máa rí pé ọmọ kọ́ ló ń ṣàbá wọn ṣọ́ ẹ lọ kó ṣọ́ ẹ dé. Ó máa dàbí ìgbà tẹ́ pé bígbà tó ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Òun lọ̀rọ̀ ìlú òyìnbó máa ń jẹ́ nígbà kan. Gbọ́ Yorùbá, ìlú òyìnbó yẹn ló wá di nǹkan tí gbogbo wa ń lọ sí ilé ìwòsàn, àbí tá ń lọ sí ṣọ́ọ̀ṣì, ta ló ń gbẹ́bọ, ta ló ń sín gbẹ́rẹ́, ta ló ń wẹ ọṣẹ wẹ gbogbo ẹ̀ torí pé kọ́ lè fún wa ní visa. Nítorí ẹ ti wò pé tí bá ṣe kúrò nílùú ìbáyìí, mo ń lọ ṣoríire nìyẹn, orí ti yọ mí nìyẹn. Àìmọye wa ló di wípé àwọn ẹbí ta fẹ́ràn, ìyá ta fẹ́ràn, bàbá ta fẹ́ràn, àwọn tó tọ́ wa, gbogbo wọn pátápátá la sọ pé ó dàbọ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa kò ní padà rí wọn láyé mọ́. Nígbà tẹ́mi fi Nàìjíríà sílẹ̀, àti ìyá àti bàbá mi, àwọn ni wọ́n sìn mí débẹ̀ o. Ṣé mọ̀, ọmọ wa ń lọ ṣoríire ni, ọmọ wa lọ ṣe gbá ni. Ṣùgbọ́n ó ṣoríire kò ṣoríire, àti ìyá àti bàbá mi nígbà tí wọ́n máa kú, mi ò sí nílé o. Mi ò sí nílé o. Láyé àtijọ́ tó bá lọ ìlú òyìnbó, tọ́lọ́run bá ṣe tó bá rí ṣe, wàá wá máa gbàdúrà di ọjọ́ tí o máa kó ọmọ ẹ lọlé, tó máa kó ìyàwó lọlé, tó máa kó gbogbo èrè oko lọlé. Ṣùgbọ́n nísìnyí, gbogbo àwọn tó kúrò nílé, tó bá sọ fún wọn sí pé ìgbà lẹ́ ń lọ Nàìjíríà, ìgbà lẹ́ ń káwọn ọmọ lọlé, nǹkan tó máa kọ́kọ́ sọ fún ẹ ni pé wo ọ̀rọ̀ Nàìjíríà yẹn ń sìn jàre, wo mi tẹ̀lé, tí má tiẹ̀ máa lọ èmi nìkan ni máa dá lọ, torí àwọn ọmọ yẹn mi tẹ̀ ó ti yé. Ṣé kò wá tán? Jápa tó bá jápa tán, tó bá dọjọ́ kan, wàá wá rí ìdí tí Maiyegun ò ṣe kí ń ṣọ̀rẹ́ àwọn olórí burúkú tí wọ́n láwọn ń ṣojú ilẹ̀ Yorùbá. Gbogbo wọn ló ń gbowó, gbogbo wọn ló kọ́lọ́pàá ti ra, ilé tó fẹ́ ni wọ́n ń gbé. Bọ́ ṣe ń ralé ní Nàìjíríà tó ń kọ́ ni wọ́n ń ralé ìlú òyìnbó, lọ ń ra oríṣiríṣi nǹkan, ètò ẹ̀kọ́, ìwòsàn, ààbò, gbogbo nǹkan tó yẹ kó jẹ́ kẹ́yìn mọ̀ pé ayé ti ẹ̀ dá, gbogbo ẹ̀ ni wọ́n dìná yín. Ṣé wá sọ fún mi, àwa ta jápa gbọ́ nǹkan nísìnyí báyìí ń sìn yín o. Ilé àròlé ti wá ń sọ àyímóye èèyàn. Ìwọ tó wà Nàìjíríà tó fẹ́ jápa láàrin ọdún 10, nǹkan tí Nàìjíríà ṣe fún ẹ á bẹ̀rẹ̀ sí ní yí ẹ. Kò yé yín. Wọ́n ní pé wọ́n ń separate family ní Nàìjíríà. Ṣe ni Nàìjíríà ṣe ló ń kẹ́ ṣe ló ra ó ti customize ẹ̀ ká máa separate family. Bẹ́yìn ò mọ ìfẹ́ tí nǹkan tí kìíní yìí ní lára àwọn ọmọ Yorùbá. Àìmọye ọmọ Yorùbá tó wà ń lu òyìnbó tó ti rí ṣe, ó ti kàwé, ó ti gboyè, ó ti lówó, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí wọn, ẹ máa béèrè pé kí ló ṣe wọ́n ni. Depression oríṣiríṣi, ẹlòmíì ò lè lọlé, àìlè lọlé ojú pé tí n bá lọlé tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, ṣé kò ṣe pé mo máa regret ẹ̀. So ìwọ tó fẹ́ jápa, Ọlọ́run á gbàdúrà ẹ o. Ṣùgbọ́n tó bá mọ damages tó jẹ́
lọ́jọ́ kan jíjápa títí ẹ ò ní rorò ọmọ ẹ. Ọ̀nà ni mo ti ń rìn bọ̀ látẹ̀ nǹkan yìí o. Ọ̀nà ni mo ti ń rìn látẹ̀ nǹkan yẹn o. So ẹ kàn wò ó, ẹ̀yin tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń sọ pé Tinubu ṣe gbá ó ṣàwo fún yín. Ẹ̀yin èèyàn tí ẹ ti rò wípé ayé ló ń ṣe yín nígbà tí gbogbo nǹkan tó dàrú tán, wọ́n á wá ní kẹ́ máa lọ lé babaláwo, wọ́n á ní kẹ́ máa lọ lé oníṣègùn, wọ́n á ní kẹ́ máa lọ sílé àfáà. Èèyàn kan wá máa janrí mọ́lẹ̀, àánú ń lu ẹ̀mí nítorí ọ̀rọ̀ títí ẹ. Ìwọ ò mọ̀ pé àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn àṣetánì tí wọ́n ní kẹ́ lọ máa gbàdúrà fún yẹn, àwọn ọ̀tá ẹ village people tó ń sọ yẹn, àwọn tí Tinubu yìí ni. Ọ̀nà ni mo ní wọ́n ṣe lẹ̀ yìí o. Tó bá lẹ́mìí àwọn èèyàn ń gùn ń lu òyìnbó, kò yé nǹkan àwọn nǹkan ọ̀nà, ilé ìwòsàn, ilé ẹ̀kọ́, ètò kí ló ti ń pè, ìtọ́jú fáwọn arúgbó, gbogbo nǹkan tó jẹ́ òyìnbó lógún nìyẹn o. Kò sí gbogbo orúkọ tẹ́ lè pè wọ́n. Ìkà ni wọ́n, àwọn lọ́mú wa lẹ́rú, nǹkan wa ni wọ́n ń ná, igbá kan àwo kan, ẹ̀jẹ̀ rori yín. Ara yín léèyàn kan ti jí 170 billion naira. Ṣóyìnbó ló jí yẹn. Lóòótọ́ òyìnbó ló ń gbà lọ́wọ́ wọn o. Ṣùgbọ́n ẹ̀yin náà pẹ̀lú àwọn tó ń yìn wọ́n. Tó bá sọ̀rọ̀ nípa wọn, gbọ́ Yorùbá ń sìn. Tí wọ́n bá sọ̀rọ̀ nípa wọn, gbé bọ́ṣọ sílẹ̀, gbápẹ̀rẹ̀ wọ̀. Tẹ́ bá rí olórí ibú tó bá ń bínú nínú comment section, fi wọ́n sílẹ̀. Kò yé, fi wọ́n sílẹ̀. Ara ló ń ta wọ́n, àwa kọ́ la kó bá wọn. Àwọn wèrè oníyà oníṣẹ́, àwọn ọmọ òfò ọmọ ọ̀ràn, wọ́n kórí burúkú balẹ̀ Yorùbá, wọ́n sọra wọn di lébi oníbàárà, wọ́n wá sọra wọn di dàbí mo ṣe dà. Àwọn elébi, gbọ́ Yorùbá, wọ́n ní tí ilé kan bá ń tòrò, ǹjẹ́ yín àgbà kọ́ lẹ sọ pé ọ̀wọ́n ọmọ àlè bẹ̀ lọ tí ìdàgbà 23 years after democracy, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ò níná, kò síná kò sómi, àwọn ọmọ òfò, àwọn bàbá òfò, bàbá àdánù, àwọn ẹni àìjírí, àwọn ẹni àìjíkò, àwọn akídanidání, afọ́fúngbẹ́mu olè ọ̀fọ́n àtọ̀ọ́lé. Tinú wọn ni wọ́n mọ̀ o. Tẹ́ bá ti fún wọn lóúnjẹ, tẹ́ bá ti fún wọn ní, tẹ́ bá tún wá lọ fún wọn ní kí ló ti ń pè pàrágà, tẹ́ bá fún wọn lábùrọ̀, lẹ máa gbọ́ táwọn á máa kọrin on your mandate, on your mandate, on your mandate we shall die. Àwọn olófo, on your pampas, on your pampas, on your diapers we shall die. Àwọn olófo, àwọn ọmọ òfò, àwọn gúngò legacy ti Tinubu, jẹun sókè kó jẹun sápò. Kẹtí wá ṣe kí ni o, kẹjọjọ́ ọ̀la yín kẹjẹ́ sórí bí ìtẹ̀dé, ẹ̀yin oníyà elébi. Wèrè ní máa bọ̀ ńlé, kí máa bọ̀ ńlé kí wá bá yín máa jàdú támáàgì àbí? Ẹ̀yin wèrè olófo, kí máa bọ̀ ńlé kí wá máa bá yín já tíkẹ́ẹ̀tì àbí? Ẹ̀yin aṣèrè ẹ̀dá, ẹ ti kó ti yín balẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá máa padà sọ̀rọ̀. Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tí wọ́n sọ pé tí wọ́n bá ti dàgbà, tó bá ti dàgbà tán, kò yé yín, wọ́n máa padà wá dá lérú ni o. Àti ọmọ àlè kékeré, àti ọmọ àlè àgbà, ilẹ̀ Yorùbá ti kọ̀ yín. Ilẹ̀ Yorùbá máa kọ̀ yín. Ilẹ̀ àwọn alálẹ̀ Yorùbá máa kọ̀ yín. Àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ ọ̀dọ́, ojúlówó ọmọ ọ̀dọ́ Yorùbá máa kọ̀ yín. Àsìkò ẹ̀sìn yín ló dé yìí. Ẹ̀yin wèrè ẹ̀dá. Tẹ́ ẹ bá tiẹ̀ máa wa mọ́tò láti, mo ti ń wà látẹ̀ nǹkan o. Àwọn olórí ibú èèyàn.
Tinubu tè kó di tuntun èrò tó ń rè kó ẹlọ́mọ kan balẹ̀ Tinubu ṣe kó di tuntun fáwọn agbèrò bẹ̀ṣẹ̀ rágbèrò lójú títì lẹ máa rágbèrò lóríṣiríṣi ọ́fíìsì àwọn alájẹbára alájẹbánu àwọn alájẹmámọbítárà bígbà tí wọ́n ti fún lọ́rọ̀ ní tìkùn lójú táṣọ òṣòro on your pampas on your pampas on your pampas we shall die. Àwọn olófò ẹ̀dá tẹ́ bá rí wọn ẹ má máa pè wọ́n Yorùbá ẹ jẹ́ akókòlà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà ewé ló kọlà sẹ́kọ̀ọ́ lára tẹ́ bá ti rí wọn ẹ má pè wọ́n Yorùbá ẹ gbọ́ akèrègbè wọn ló máa júwe ibi tó máa mókùn sí lọ́rùn ẹ̀ wọ́n sọ gbogbo wa di èrò ta àwọn olórí burúkú wa owó wa ni wọ́n fi ń mí o ẹ má gbàgbé o owó wa ló fi ń mí o àwọn olórí burúkú tó ń jí owó Nàìjíríà tó bá jí tán wọn kó wà lóyìnbó owó tí wọ́n ń ṣiṣẹ́ kárakára yẹn tó lọ tọrọ bárà ní sẹkítẹ́ríàtì kan tó lọ gbé fúláàgì àbí kó gbé pósítà wèrè kan sórí Facebook tó ń ṣe loyalty ìwọ tó ń ṣiṣẹ́ kárakára nílùú òyìnbó ṣòro owó tó ń sẹ́ǹdì yẹn tó ń wọnú ẹkọ́nọ́mì wọn yẹn òun yóò tí ì jẹ́ kí Nàìjíríà di Venezuela o ṣe mọ̀ pé wọ́n ò ní fẹ́ inú ò ní dùn tó bá rẹ ẹbí ẹ tó lọ ń já ṣọ́ọ̀bù nígbà tí ebi ń pa ó ṣiṣẹ́ wọn sanwó fún owó tó ń san fún gbogbo ẹ ti bàjẹ́ náírà ti fọ́ kò lè dá fi owó tó fi ń bọ́ yàwó tó fi ń bọ́ ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tiẹ̀ lè dá bọ́ọ̀hún fún rẹ̀ nìkan mọ́ àwa wa ń gbé bùkátà yẹn à ń rẹ̀ mí ti owó sílé à ń rẹ̀ mí ti ṣe owó sílé àwọn olórí burúkú alápá má ṣiṣẹ́ yìí o àwọn wèrè elébi tó ń tẹ̀lé àwọn olóṣèlú yìí o àwọn olóṣèlú yẹn wá jí owó yẹn wọ́n wá fáwọn wọn ní kọ́ lọ́ máa pariwo kiri àwọn olóòórùn ẹlẹ́nu rírùn yẹn ló máa bú wọ tó wọn máa sọ fún wọn tó ń ṣiṣẹ́ owó ìwọ tó ń ṣiṣẹ́ owó tó ń rẹ̀ mí ti owó sí Nàìjíríà yẹn sínú ẹkọ́nọ́mì táwọn olórí burúkú yẹn ń bàjẹ́ yẹn wọ́n á máa bú wọ wọ́n máa sọ fún yẹn pé come back home kó wá máa bá wọn gbé pọ́npọ́n kó wá máa bá wọn sáré kiri kẹ lọ́jọ́ máa jàdúrà ìsì kẹ máa ṣe leader our leader my leader sir ẹ gbọ́ Yorùbá tí ò bá já wa ni àwọn olórí burúkú tó ń pariwo mandate yẹn o ṣe ń gbọ́n sìn wọ́n á ti di Venezuela àwọn ti Tinubu àǹkó yìí wọ́n á ti sá lọ ìlànà ìwọ̀n sọ pé ẹ má kó sílé mọ́ owó tó ń jí ní Nàìjíríà lọ́dún kan ó lé ní $50 billion owó táwa fi ń ránṣẹ́ sílé lọ́dọọdún ní gbogbo àgbáyé gbogbo ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni o ní ló jẹ́ pé tẹ bá rà àwọn olóorun yẹn lórí Facebook àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ẹ má yẹ kọ́rọ̀ wọn máa fi bẹ́ẹ̀ ka yín lára o ìwọ tó bá ní time kó sọ̀rọ̀ burúkú sí wọn ó ti yẹ ń sìn kò bọ́ lọ́wọ́ nú kó sọ̀rọ̀ burúkú sí wọn ọ̀rọ̀ lọ jẹ́ wọn ọmọ ọ̀rọ̀ ni wọ́n ó ti yẹ ń sìn má bá wọn ṣe political correctness o kò yẹ tó bá ti rí àwọn olórí burúkú kò bá jẹ́ àgbàlagbà kò bá jẹ́ ọmọdé ó ti yẹ ń sìn kò yà tètè yà sọ́run pé ẹ kó sì sọ́hùn ẹ̀yin wèrè ìyà ti bá wọn ó ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu sórí ìwọ tó ń ṣiṣẹ́ owó tó ń send $100 $1,000 £500 £200 àtẹ̀yìn kan tẹ́tí wá di Father Christmas lórí social media tẹ́ ń ṣe giveaway sórí gbogbo owó yẹn tẹ́ ń send padà yẹn owó yẹn ló ń ra help economy wọn yẹn díẹ̀ ibi tí olórí burúkú la help yẹn o àwọn tó ń tẹ̀lé wọn wá ń kọ́ ṣé orí burúkú tiwọn gan ó yẹ kó máa bà yín lẹ́rù ọ̀rọ̀ tí wọ́n ń jọ mí lójú wọ́n máa ń bú mi every time wọ́n máa ń gbàdúrà pé kí nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ sí Maiyegun yìí ká lè sọ fún pé ẹnu ẹ ti kó bá àwọn wèrè wọ́n ti bà ayé wọn jẹ́ dàbí mo ṣe dà ní wọ́n ẹ gbọ́ dàbí mo ṣe dà wọ́n fẹ́ kí everybody dàbí tiwọn ni ó ti yé báyìí sìn ló ṣe máa ń wò pé wọ́n máa sọ̀rọ̀ ọjọ́ ọ̀la ìwọ ọjọ́ ọ̀la tiẹ̀ tó ti fi ta tẹ́tẹ́ tó ti fi ra tíkẹ́ẹ̀tì APC ń sọ̀rọ̀ ọjọ́ ọ̀la ayíkẹ́ni kọ́kọ́ tán ẹ o kò sọ́jọ́ ọ̀la kankan lọ́wọ́ wọn sọ tẹnu ẹ kò yẹ ẹ́ sìn kò sọ tẹnu ẹ everywhere tó bá ti ríra ẹ kò sọ tẹnu ẹ àwọn wí síbẹ̀ ká kú síbẹ̀ olórí burúkú ni wọ́n àwọn tó ń tẹ̀lé wọn olóṣì ni wọ́n kò yẹ ẹ́ sìn so ńgbà tó bá serve everybody tán kí ẹ̀ ń gbọ́ tó bá serve everybody tán tẹ́bọ̀dì bá ti bẹ̀rẹ̀ sí ní sunkún egbére wọn yẹn àwa wá kólù síta gbọ́ Yorùbá àwa kólù síta jẹ́ lábẹ́ anybody wọn náà
ọdún bá ti jẹ lábẹ́ wọn má kẹ́rù báyìí o olórí burúkú ni wọn àwọn olóòórùn wọn yẹn ló máa ń sábà pariwo jó tí yẹ now tó bá ti ṣe orí burúkú wọn tán àwa ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ẹlẹ́yà wọn yẹn fún wọn lójú pálí ìsọjí ọ̀sẹ̀ kan la máa fi ṣe ọ̀sẹ̀ kan ṣẹlẹ̀ máàdì ni àná sọ ilẹ̀ Yorùbá dibi tó yẹ pé ìwọ tó jẹ́ Yorùbá gan wa máa question náà rẹ pé ẹ̀wà ṣé Yorùbá gan ni mímọ́ báyìí ṣá ṣé Yorùbá ṣì ní ní báyìí ṣá níbi táwọn olórí burúkú tó ti bà nǹkan jẹ́ dé àwọn máa blackmail yín ẹ máa kọ́ blackmail yín o wá gbé wa ní gbogbo náà báyìí ó yẹ yín sìn kẹ wọ́ọ̀mù kẹ tù yín báyìí kẹ ti bọ ilé ríǹgì bọ kẹ supply ẹ hot ẹ má pìtì wọn o ẹ jẹ́ lọ kọ́ ọ̀rẹ́ mi tí bá ṣe tó pẹ̀lú ọ̀rẹ́ mi ń sìn a máa pàdé lálẹ́ ẹ má wọrí.